What makes you to be a saint is when God's righteousness is poured into your life. Ohun to so yin di olododo ni nigba ti a ba da ododo Olorun sinu yin. That happens when you believe the gospel of our Lord Jesus Christ. Eleyi si man sele ni kete teyan ba gba irere Jesu Kristi Oluwa wa. And what is the gospel? Ide ni irere. The gospel is Jesus went to the cross and died for my sin. Irere ni pe Jesu lo sorige agbelebu o si ku fun ese mi. And I believe. Mo si gbagbo. And by believing in that death that Jesus died, nipa gbagbo ninu iku ti Jesu ku yen, I have my sins cleansed by his blood. Ati we ese mi nu nipa se je re, simply by believing, nipa gbagbo nikan ni, not by doing anything. O se nipa sise ohunkohun, just believing. Believing that Jesus died for my sin. King gbagbo pe Kristi ku fun ese mi. Aha. And he was buried as he sin and he rose. As o si jinde, believing that brought justification into my life. Bi gbagbo yen ohun lo mu idalare wa sinu aye mi. Now, that is not the only thing that happened. That I do not only have my sins forgiven, and my sins cleansed, I also have the grace of Christ living in my heart. So he takes his residence in my heart. Now Christ is no more anywhere but in my heart. Jesus, so Christ that lives in heaven at the right hand of God, Jesus ti n gbe ni orun ni owo otun Olorun, lives in my heart. Ohun yi kan na ni n gbe ninu okan mi. You know why? Ije modi. He is omnipresent. O eni to wa ni ibi kan na ni ekan na ni gba gbogbo ni. And what made me to have him in my heart? Oh. Ohun to si je ki ni ni okan mi ni pe believing the work of the cross. Ni won gba tin ba ti gba ise ori igi agbelebu gbo. Now, nisin bayi, because I also have Christ taking his residence in my heart. Nitori pe mo ni Kristi to ni ibugbe re ninu mi, I am no longer under the power of darkness. Mi o si labe isakoso ijoba agbara okunkun, because by my account of believing in his death, nitori pe latari gbigbagbo ninu iku re mi, I was translated from the power of darkness. Ati si mi nipo pada lati inu agbara okunkun. I am no longer under the domain of the power of hell. Mi o si ni abe isakoso ijoba okunkun. And not only that, he also translated me into the kingdom of God's Son. Atuwa mu mi wo inu ijoba omo Olorun. That is, I am made to be among the members of Christ's family. Iyi to tumo si pe ati se mi lati je okan ninu awon emolebi Kristi. And that give me access to all that God owns. Iyen wa fun mi ni anfani nla si ohun gbogbo ti Olorun ni, ti Olorun je. Because I become joint heir with Christ. Tori emi na ti di ajumojogun pelu Kristi. All that God has been given to Christ. Gbogbo ohun ti Olorun ni lo ti yanda fun Kristi. And that is the inheritance of the saints in the life. Eyi na si ni ogun awon eni mimo ninu Kristi. And all that God has. Gbogbo ohun ti Olorun ni pata. Little things are feasible. Awon perete iwon ba perete la le fojuri. The feasible is what you see here on earth. Awon perete yen ohun la fojuri ni aye ni bi. So, both the feasible and the invisible. Ati yi to se fojuri ati yi ti o se fojuri. I have my own share in them. Emi na ni ipin temi ninu won. That is what believing
and the gospel does for us. Eyi ni ise ti gbigba iyere gbo ma nse fun wa.